Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, Ọlọ́run aláàánú jùlọ, a ṣe yín lọ́ba o fún oore ọ̀fẹ́ ńláńlá o tí a rí ọjọ́ àìkú, èyí tí ó jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹfà. A dúpẹ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láyọ̀, ẹ mú wa parí láyọ̀. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ tí ó ti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ní ọjọ́ àìkú, ọgbọ̀njọ́ oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyàwó sọ wípé bẹ̀rẹ̀ sí ní gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí ní gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. A mú àkọ́sórí wa nínú ìwé Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹtàdínníàádọ́ta. Jòhánù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹtàdínníàádọ́ta. Ẹni tí í ṣe ti Ọlọ́run a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí èyí ni ẹ̀yin kò ṣe gbọ́, nítorí ẹ̀yin kì í ṣe ti Ọlọ́run. Nígbà tí a mú Bíbélì kíkà wa bákan náà nínú ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejì títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejì títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ẹnu ọ̀nà wọlé, òun ní í ṣe olùṣọ́ àgùntàn àwọn àgùntàn. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún. Àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀. Òun sì pe àwọn àgùntàn tirẹ̀ ní orúkọ. Ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn. Àwọn àgùntàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wọn kò jẹ́ tọ àlejò lẹ́yìn o, ṣùgbọ́n wọn a máa sá lọ́dọ̀ rẹ̀, nítorí tí wọn kò mọ ohùn àlejò. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àìkú. Jésù Kristi sọ pé, àwọn àgùntàn mi gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n sì máa ń tọ̀ mí lẹ́yìn. Ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n. Èyí túmọ̀ sí pé o kò ní láti jẹ́ wòlíì kí o tó gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ohun gbogbo tí o nílò ni kí o jẹ́ ọmọ rẹ̀. Òun gbàdúrà fún ọ lónìí pé Ọlọ́run alágbára yóò mú kí o gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ kedere sí i. Nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní bá ọ sọ̀rọ̀ nípa ohun tí ó fẹ́ kí o ṣe, ó fi hàn pé o ti di ọ̀rẹ́ rẹ̀ nìyẹn o. Ìwé Jòhánù orí ìkáǹdógún ẹsẹ̀ ìkáǹdógún. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́ o, nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe. Ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́, nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá, mo ti fi hàn yín. Ọlọ́run sọ ní ti Ábúráhámù pé òun kò lè fi ohunkóhun tí òun fẹ́ ṣe pamọ́ fún un. A tóbi jù ní Ọlọ́run, kò nílò àṣẹ láti ọ̀dọ̀ ẹnikẹ́ni kí ó tó ṣe ohunkóhun. Ṣùgbọ́n àwọn ènìyàn kan wà tí ó gbọ́dọ̀ bá sọ̀rọ̀ kí ó tó ṣe ohunkóhun. O gbọ́dọ̀ jókòó kí o sì ṣe àyẹ̀wò ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, kí o sì súnmọ́ pẹ́kípẹ́kí kí o bá lè máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ fúnra rẹ. O gbọ́dọ̀ dé ìpele yẹn níbi tí kò ní fi ohunkóhun pamọ́ fún ọ. Nígbà tí o bá ka ìwé Genesis orí ìkejìdínlógún, ìwọ yóò rí pé ọ̀rẹ́ Ọlọ́run ni Ábúráhámù. Ìdí nìyẹn tí Ọlọ́run kò ṣe fi ohunkóhun pamọ́ fún. Ábúráhámù kì í ṣe ọ̀rẹ́ Ọlọ́run nìkan o, kì í ṣe ọ̀rẹ́ Ọlọ́run lásán. Ìwé Róòmù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìndínlógún ṣe àpèjúwe gẹ́gẹ́ bí bàbá ìgbàgbọ́. Ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wu Ọlọ́run. Ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ kẹfà. Ó pe Ábúráhámù jẹ́ bàbá ìgbàgbọ́ túmọ̀ sí pé ó wu Ọlọ́run gidigidi. Ó lè súnmọ́ Ọlọ́run gidi gan-an débi pé yóò sọ àwọn àṣírí rẹ̀ fún ọ, àwọn nǹkan tí kò ní sọ fún ẹlòmíràn. Nínú ìwé Jòhánù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Gbogbo ènìyàn tó jókòó ní ìdí tábìlì bí Jésù nípa ẹni tí yóò fi hàn kò dá wọn lóhùn o, ṣùgbọ́n ó dá ẹnìkan lóhùn,
èyí tí í ṣe ààyò rẹ̀. Jòhánù olùfẹ́, ó jẹ́ ohun tó rẹwà láti lè sọ fún ẹnìkan, irú ẹni yóò wù kí wọ́n jẹ́. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ o. Ó fi hàn pé ó jẹ́ pàtàkì sí Ọlọ́run pé tí o bá fẹ́ bá ẹnikẹ́ni sọ̀rọ̀, yóò bá ọ sọ̀rọ̀. Fún àpẹẹrẹ, nínú ìwé àwọn ọba kìíní, orí 22, ẹsẹ̀ 6 dé 8, ọ̀pọ̀ àwọn wòlíì ló ń sọ àsọtẹ́lẹ̀ èké o. Ṣùgbọ́n Mèkáyà, ẹni tó gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run tààrà, ó dúró, ó sì sọ ọkàn Ọlọ́run, ó sì wá sí ìmúṣẹ. Tí o bá súnmọ́ Ọlọ́run, ẹnikẹ́ni kò lè tàn ọ́ jẹ o. Mo gbàdúrà fún ọ, láìpẹ́ Ọlọ́run á máa sọ àwọn àṣírí rẹ̀ fún ọ ní orúkọ Jésù. Àmín. Kókó ọ̀rọ̀: rìn pẹ̀lú Ọlọ́run pẹ́kípẹ́kí o, débi pé ìwọ gan lè gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ fúnra rẹ̀. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa oore ọ̀fẹ́ láti rìn pẹ̀lú rẹ̀ ní pẹ́kípẹ́kí. Olúwa yọ̀ǹda fún mi, jẹ́ kí n lè bá ọ rìn, kí n lè máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀, kí ọ̀tá má bàa tàn mí jẹ, kí èṣù má bàa tàn mí jẹ, wòlíì èké pàápàá kí wọ́n má bàa tàn mí jẹ. Fún mi ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ní ọ̀dọ̀ rẹ̀. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. A kú iṣẹ́ ìsìn ìní, ó dàbọ̀.